hi-tunezradio 1000.1 FM. Kò sóhun méjì tí mo lè fi fún Ọlọ́run ọba mi ọba láwùrábí ju ọpẹ́ lọ. Kábíyèsí rẹ ọba tó mú wa gíní wọnú ọdún 2024 láì gbowó láì gbòbì lọ́wọ́ èmi àtiwọ́. Ṣé kò wá tọ́ka fọpẹ́ fún ni? Bàbá rẹ̀ nìkan tó wá ń ṣe kọ́ńdúkọ́ńdú tó lówó ní fọpẹ́ fọ́lọ́wọ́ ọba mi òkè. Ẹni kírú ẹni bẹ́ẹ̀ kó lọ́wọ́ àwọn tó ké happy new year nílé ìwòsàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ká happy new year lọ́gbà ẹ̀wọ̀n. Di ọ̀gá pátápátá ọ̀dẹ́ mọ ọ̀pọ̀lọpọ̀ ló wà lifeless ní mọ́ṣúárì tó jẹ́ ibẹ̀ làwọn náà ti ké happy new year tiwọn. Bẹ́ẹ̀ni bá wà wọ́n nírètí tó yapa ń bẹ̀. Àmọ́ kò ń ṣe bí rìdíò òpó APC ni mò ń sọ lónìí o. Béèyàn bá fìyẹn ṣe hopeless gan kò ní ní. Kábíyèsí rẹ ọba tó mú wa ọdún 2024 láyọ̀ àti àlàáfíà ìwọ làwọ́ máa bọ ìwọ làwọ́ máa sìn o. Ọlọ́wọ́ ọdún 2024 ta wọ̀ yìí jẹ́ kó tù wá lára o. Jẹ́ ká ráyé jẹun o. Má jẹ́ ká nọ́kọ̀tọ́ ká tó rí kan o. Má wàá fìjẹ́ wa síbi tó nira Ọlọ́wọ́ bá. Ọdún 2024 yìí yóò pè mí yóò pè wọ́n náà. Yóò sọ gbogbo wa sówó sáyọ̀ yóò sọ wá sálàáfíà. Ènìyàn kan lọ́lọ́run mi yóò mi sà. Ènìyàn kan lọ́lọ́run mi. Orí Bami King Sunny Adé ni mo fi kí wa káàbọ̀ sórí ìkànnì hi-tunezradio 1000.1 FM tó mì gbòòrò títì. Ẹ̀dá ló gbàgbé, Olúwa kò gbàgbé rẹ̀ nìkan kan wá. Bí tí ìyorúkọ mi padà ìtùnúolúwa ni mò ń jẹ́ Adékúnlé bàbá tó bí mi lọ́mọ. Èmi ló máa ń ṣàlè jẹjẹ bẹni tí ò róbìnrin àtaya àtàlè obìnrin ṣáà ní gbogbo wọn. Ènìyàn kan lọ́lọ́run mi. Èmi lọ́mọ ojúrò ń gbé ọ̀gẹ̀dẹ̀ pagbo májò ọmọọṣẹ̀ bọ́rà ìlú màfọ̀n bó bá kìmí títí kìmí délé ìyá mi èmi lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta ìṣàgá ìkọ́kọ́ ìkọ́tẹ̀ ìkan tó kù lọ́ fi rán gbaṣọ káàkiri gbogbo àgbáńlá yìí. Ẹ̀dá ló gbàgbé, Olúwa kò gbàgbé rẹ̀ nìkan. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olólùfẹ́ mi ẹ̀ sẹ́ẹ̀dì ẹran ọdún sí mi. Mi ò fi ṣèbínú. Ènìyàn kan lọ́lọ́run mi. Kò sí wàhálà ọdún tó ń bọ̀ àbáwa láyé àbáwa láàyè. Kábọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ọdún la ṣèjọ máa ṣe. Nínú owó, nínú ọlá ńlá o. Ọpẹ́ pàtàkì sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní ọdún 2023. Àyà ti bẹ́lẹ̀ ó tún ti bẹ́rẹ́ náà nìyẹn. Keep supporting me. Keep loving me. Keep your advice coming in. And keep pushing me. Ẹ wá jọ̀ọ́ ẹ má tì mí ṣubú. Lórí ètò lẹ́ni jẹ́ ẹ̀kọ́ sàn kọ́kọ́ bíi méjì kó má dàbẹ́ ní pé àbọ̀bọ̀ yìí kí ló dé o fún wa lọ́rọ̀ ṣítì. Sórí ní ọdún 2024 live your life with your own rules. Because at the end of the day you just realize what people say about you does not matter. Ẹni bá sòyìnbó ní àná ẹ̀ náà ní òtù. Sórí ní ọdún 2024 gbé ìgbésí ayé ẹ pẹ̀lú òfin tiẹ̀ gangan. Because ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wàá mọ̀ pé kò mátà rárá nǹkan téèyàn bá rò nípa ẹ̀. My brother, my sister, enjoy yourself in 2024. Life is too short. Adimari jù báyìí lọ lórí ètò lẹ́nìí. Ìtùnúolúwa ni mò ń jẹ́ Adékúnlé bàbá tó bí mi lọ́mọ. Máa ṣe dáadáa o. Kẹ́ máa járì sí ìdí rẹ̀ pamọ́. Nítorí èyí kọ́ nítorí ọ̀la ni. 2024 ayẹmí ayẹ̀wọ́ náà. Ògo Ọlọ́run á sì fara wọ̀. Ire o, ire lójú owó rí.